Ọlọ́run. wọ́n ní ta lẹ́ni Ọlọ́run. wọ́n tún wá ní ta ni èèyàn rí. tó wá ní ta ni èèyàn rí. tó ẹni Ọlọ́run bó ti ṣe tó. bẹ́ẹ̀ni Ọlọ́run ṣe ṣe tó. kò tó èèyàn rí. kò tó èèyàn rí. ẹ dákun ẹgbẹ́ tó lọ sọ́lọ́. Allahu Akbar. ẹni Ọlọ́run kápẹ́ ẹni Ọlọ́run rèé. kápẹ́ ẹni Ọlọ́run rèé. sẹ́wọ̀n pé ní abápè lẹ́ni Ọlọ́run ó jẹ́ nǹkan wájú Ọlọ́run. jẹ́ nǹkan wájú Ọlọ́run. ṣùgbọ́n gbogbo bó ti wò bẹ́ẹ̀ni Ọlọ́run ti wò ó lè jẹ́ nǹkan tó kò tẹ́ni rí. kò tẹ́ni rí. ìjẹ́nire oyè mi ni. ìjẹ́nire oyè mi nù. òun ló wá tóbi jù nínú gbogbo oyè téèyàn máa gbà wájú Ọlọ́run. òun ló tóbi jù nínú gbogbo oyè téèyàn máa gbà wájú Ọlọ́run ọba. kẹ́lẹ́ bá a mọ̀. kẹ́lẹ́ bá a mọ̀. gbogbo àwọn ànábì Ọlọ́run yányán àbí ẹnìkan jẹ́ ni Ọlọ́run tó àwọn ànábì Ọlọ́run. nípa jíjẹ́ ẹni Ọlọ́run gbogbo àwọn màláíkà Ọlọ́run ó wárí fún àwọn ànábì Ọlọ́run ni. àwọn ànábì Ọlọ́run ju àwọn màláíkà Ọlọ́run lọ. wọ́n jù wọ́n lọ. bí àwọn màláíkà ti ṣe tó tí wọn kì í jẹ tí wọn kì í mu tí wọn kì í súnmọ́bìnrin ìbílẹ̀ wọn ó bí máa tí wọn ò sì ṣe Ọlọ́run ọba rí bèlè wípé wọn ò túbà. Allahu. tọ́lọ̀ ní la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun tó ń ti bẹ́ẹ̀ wọn ò tó ànábì kan ṣoṣo. gbogbo àwọn ànábì Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ máa tọrọ kọ́lọ́run ó sàwọn lẹ́ni ire ni. ànábì wa Ibrahim bó ti ṣe tó Rabbi habli hukman wa alhiqni bis-salihin. Rabbi habli hukman wa alhiqni bis-salihin. Rabbi habli hukman wa alhiqni bis-salihin. ànábì wa Ibrahim ó ní Olúwa mi habuli hukman imamalu ọgbọ́n tí ò lẹ́gbẹ́ òye tí ò í ṣe wípé àfikọ́ṣe tẹnìkan bùnmi wà alhiqni bis-salihin wà fi mí lépa báwọn èèyàn rẹ̀. Rabbi habli hukman wa alhiqni bis-salihin. oyè mi ni. Rabbi habli hukman wa alhiqni bis-salihin. ànábì kan wà ń bẹnu àwọn ànábì táwọn èèyàn rorò kúròrò. ànábì kan bẹnu àwọn ànábì táwọn èèyàn rorò kúròrò. ó ní ànábì wa Yunusa. nítorí wípé ó ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan. lọ́dọ̀ Ọlọ́run ọba ní ti ń jẹ́ṣẹ̀. ó bá ṣerú wa la ṣerú ẹ̀ Ọlọ́run ọba ò ní karú ẹ̀ kú. Rabbi habli hukman àmọ́ gbà tó tó wa alhiqni bis-salihin. Rabbi habli hukman wa alhiqni bis-salihin. tó ó jíṣẹ́ Ọlọ́run ó tún wá tara iṣẹ́ tó jẹ́ náà ó tún fi kó nǹkan mi lọ́dọ̀ Ọlọ́run. nítorí iṣẹ́ Ọlọ́run bọ́ọ̀bà jíṣẹ́ Ọlọ́run kò gbọ́dọ̀ lé jù kò sì gbọ́dọ̀ rọ̀. ó bá ti lé jù Ọlọ́run kò ọ́ sọ mí dòkúròrò ni. ó bá sì tún rọ̀ jù
ọ̀jẹ̀ wọn orí mi fín. ọ̀jẹ̀ wọn orí mi fín. tó tu ọlọ́run. látara méjèèjì yìí. látara méjèèjì yìí. ó ní kọ́lọ́fín kan. ó ní kọ́lọ́fín kan. àmàlàyé rẹ̀ ò ṣeé ṣe ní. níhìn. tó ó wá di ọ̀daràn tí ó bẹ́ sódò tẹ́já gbé mi. tẹ́já gbé mi. kó o pẹ́ nínú ẹja dáadáa kọ́lọ́hún tó wá tún ní kẹjà ó pọ̀. dépò wípé àwọn míì wá fẹ́ máa rò wípé ìjókòó rẹ̀ kú nínú àwọn ànábì ọlọ́run báyìí. ìjókòó rẹ̀ kú nínú àwọn ànábì ọlọ́run. nígbà ọlọ́run wá fẹ́ sọ ń pa rẹ̀ ó kọ́kọ́ sọ pé wà inna Yunusa lamina al-mursalin pé Yunusa ó jẹ́ kan nínú àwọn òjíṣẹ́ pàtàkì tá a rán sáyé. Allahu akbar. kẹ́ má bàa rò wípé èyí tẹ̀ ń rò ó kó lè mú kú lọ́kàn yín ṣùgbọ́n ibi táwọn ń lọ ń bẹ̀ ń gbọ́ ọlọ́run ọba wa foríjì ìtàn yẹn ọlọ́run wá ń pẹ́ fún majtabahu rabbuhu faja'alahu minas salihin. thumma jtabahu rabbuhu faja'alahu minas salihin. ẹni rí. thumma jtabahu rabbuhu faja'alahu minas salihin. lọ́ni lawla an tadarakahu ni'matun min rabbihi lanubidha bil ara'i wa huwa madhmum. لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم. ọlọ́run ní n tó ṣe látara kó jíṣẹ́ ìmì ọlọ́run ọba. látara kó jíṣẹ́ ìmì ọlọ́run ọbẹ̀. ibi tó kó sí. ibi ó kó sí. lawla an tadarakahu ni'matun min rabbihi tí ibà ṣe wípé ó ti gba wájú. bí ẹ bá ṣe kó ti gba wájú ni. àánú èmi ọlọ́run ọba rẹ̀ ó lè bá. àánú èmi ọlọ́run lè bá. inú ẹja ni ò bá wá. ẹja ni ò bá wá. títí tí ó fi dijọ́ àjíǹde. lawla an tadarakahu ni'matun min rabbihi lanubidha bil ara'i wa huwa madhmum. kìbá máa bẹ nínú ẹja náà wa huwa madhmumun hala kaunihi madhmumun kìbá jẹ́ ẹni èébú tá a wàá gbé jáde nínú ẹja ń jọ àlèkè àmọ́ pé wá wo Yunusa bó ti dà tá a ní gbogbo ayé ó fi ṣe ẹ̀sìn. àmọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí fún majtabahu rabbuhu ọlọ́run ọba rẹ̀ wá kó mára. ọlọ́run ọba rẹ̀ wá kó mára. waja'alahu minas salihin ó wá ní kó jẹ́ kan nínú àwọn ẹni rí. ó ní kó jẹ́ kan nínú àwọn ẹni rí. tó sì jẹ́ oyè tó ga jù tí ò tún sóyè mí mọ́ lẹ́yìn pé kéèyàn ó jẹ́ ní rí kò sóyè mí wájú mọ́. kò sóyè mí wájú mọ́ lẹ́yìn pé kéèyàn ó jẹ́ ní rí. kò sóyè mí wájú mọ́. kò sóyè mí wájú mọ́. débi pé àwọn ànábì ọlọ́run máa tọrọ wípé fi mí sínú àwọn ẹni rí. fi mí sínú àwọn ẹni rí. bàbá jẹ́ ànábì ọtí jẹ́ ànábì náà o ṣùgbọ́n ọ ṣiṣẹ́ ni ọ tẹ̀lé tún wá tọrọ ní ká tó fi ọ sínú ẹni rí. sẹ́ni pé ẹni rí èèyàn lè jẹ́ ẹni ọlọ́run. èèyàn lè jẹ́ ẹni ọlọ́run. ibi tó o bá bá a dé tó o bá fi jẹ́ ẹni ọlọ́run ó ti dọ́mọ àlìjánnà. ó ti dọ́mọ àlìjánnà. àmọ́ ká wá fi ọ sínú ẹni rí oyè mi tún nù. oyè mi nù ni. àlìjánnà tí ò lẹ́gbẹ́ ìlélẹ́ yìí. àlìjánnà tí ò ní ẹgbẹ́ lélẹ́yìn ni. ìlélẹ́ yìí àwọn special àlìjánnà tí ò lẹ́gbẹ́ nínú.
tó oyè ni ẹni rí ṣùgbọ́n táwa lè ní ọlọ́run. táwa lè ní ọlọ́run. ọlọ́run tó wá ń sọ wípé ẹni ọlọ́run ò sí níbi kankan àfi bí tẹ́ ẹ bá ti rí àwọn ìròyìn yìí. àfi bí tẹ́ ẹ bá ti rí àwọn ìròyìn yìí. ọlọ́run ní kò sí ẹni ọlọ́run kọ̀ọ̀kan illal musallin. illal musallin alladhina hum ala salatihim da'imun. ẹ dákun ẹja gbé títóbi fọlọ. Allahu akbar. illal musallin. illal musallin alladhina hum ala salatihim da'imun. الذين هم على صلاتهم دائمون. ọlọ́run láwọn ẹni tèmi ọlọ́run. ọlọ́run láwọn ẹni tèmi ọlọ́run. àwọn ni àwọn èèyàn tí ń kírun. àwọn ni àwọn èèyàn tí ń kírun. àwọn tí ń kírun. àwọn tí ń kírun. àwọn tó wá ṣe wípé irun wọn tí wọ́n ń kí náà wọn kì í kàdá kan sí i. illal musallin. àwọn tí kì í gbére. alladhina hum ala salatihim da'imun. àwọn alákìgbére. àwọn alákìgbére. ń bá ka ilà tán. jẹ́ padà lé. kò tún pẹ́ wọ́n tún pa lásàrì wọ́n tún máa ṣe kẹ́ ó lọ lè kí. lásàrì náà. tó wọn ò ní kí kan dá kan sí. wọn ò ní kí kankan wá dá kan sí. wọn ò ní sinmi fún ìrun. wọn ò ní sinmi fún un. lópin ìgbà tí a bá ń bẹ. lópin ìgbà wọn ti ń bẹ. bí a bá lálàáfíà wọn ò kí. bí wọn ò lálàáfíà wọn ò kí. ìrun òun ní ìwọ̀ tọ́lọ́wọ́ bá fẹ́ gbà lórí ní ọwọ́ ẹrú. ìrun ni ìwọ̀ tọ́lọ́wọ́ fẹ́ gbà lọ́wọ́ ẹrú ẹ̀. báwa ti máa tọrọ lọ́dọ̀ ọlọ́run tá a máa wípé ọlọ́run mo sì pè ọ́ yìí tó ọ̀dá mi ló bẹ́ẹ̀ náà ni ìrun jẹ́ ntọ́lọ́run fẹ́ gbà ní haqqullahi ala al-ibadi as-salat. gbogbo bí ẹ bá ti rí ẹni ọlọ́run kan ẹni tẹ́ ẹ rò sí ẹni ọlọ́run tó wá dúró ń dópẹ́ ọrùn yín ni wọ́n wà wá kọjá ká kírun ẹ̀mà pọ̀tọ́ ọlọ́run lẹ́yìn. illal musallin irun. alladhina hum ala salatihim da'imun. àwọn tí wọ́n ń kí ìgbére. alladhina hum ala salatihim da'imun. àwọn tí wọ́n ń kí ìgbére. àwọn tí wọ́n ń kí ìgbére. níbi èèyàn bá bá a dé tó bá ti sọ pé òun ju ìrun lọ ó dọ̀tọ̀ ọlọ́run o. ó di ọ̀tọ̀ ọlọ́run ni. ìrun tóbi níwájú ọlọ́run ọba dípò wípé bí àsìkò rẹ̀ bá tó. tásìkò rẹ̀ bá tó. tá a máa wípé a wà ní orí ìrìn. a wà lórí ìrìn. a wá rí i wípé bí tá a wà ó jẹ́ igbó kìnìún. ó jẹ́ igbó kìnìún. ibi táyà ò ti balẹ̀. ibi táyà ò ti balẹ̀. àsìkò òrùn sì ti tó. àsìkò òrùn sì ti tó. bá a bá sì ní ká dúró ń bẹ́ẹ̀. ọlọ́run má jẹ́ àwọn ẹranko burúkú ó ṣe wá ní èsè. ọlọ́run ní bó bá rí bẹ́ẹ̀ ìwọ mùsùlùmí tó o fẹ́ fún mi ní ìwọ̀ mi mo yọ̀ǹda fún ọkọ máa rìn lọ ọkọ sì máa kírun. mo yọ̀ǹda fún ọkọ máa rìn lọ ọkọ máa kírun. ẹ dákun ẹ gbé títóbi fọlọ́run.
sọ pé bọ́ọ̀ bá délé lọ́ọ́ kí o nítorí bọ́ọ̀ bá délé èmi ò béèrè irun o. ìbéèrè irun bọ́ọ̀ bá délé. n ó béèrè. ìbéèrè irun. ọlọ́run nífa ìní kristu bẹ́ẹ̀ ń bá ń lọ lórí ìrìn. bẹ́ẹ̀ ń bá ń lọ lórí ìrìn. tẹ́rù ń bá ń bà yín. tẹ́rù ń bá ń bà yín. àsìkò òrùn sì tó. àsìkò òrùn tó. farijalan ẹ̀kí lórí ẹsẹ̀ yín. ẹ̀kí lórí ẹsẹ̀ yín náà. àwòrán òkè bá a nà bẹ́ẹ̀ bá gẹ̀ẹ́sì ẹ̀ máa kí. bẹ́ẹ̀ bá gẹ̀ẹ́sì ẹ̀ máa kírun. lórí bẹ́ẹ̀ tí ń lọ náà. bẹ́ẹ̀ tí ń lọ náà. tí ẹ lè dúró sàlùwàlá. bẹ́ẹ̀ lè dúró sàlùwàlá. ẹsẹ̀ táyà àlùwàlá eléèpẹ̀ ẹsẹ̀. bẹ́ẹ̀ bá wá fẹ́ ṣe é náà ìtàn yín ni ẹ fi ọwọ́ yín méjèèjì lé bẹ́ẹ̀ ní dípò wípé kẹ́ fọwọ́ lulẹ̀ àkọ́kọ́ ẹ fi ọwọ́ yín lé tàn yín. ẹ tún fẹ́ fi ọwọ́ lulẹ̀ lẹ́ẹ̀kejì ẹ fi ọwọ́ yín lu ìtàn yín lórí ìrìn ẹ sì máa lọ ẹ wá ṣe táyà mọ́mú ẹ sì máa kírun lọ ọlọ́run ní kílẹ̀ ní fi ọwọ́ yín síbi ìtàn yín sí ìṣebí ìtàn yín ilẹ̀ lẹ́yìn. fa in khiftum farijalan aw rukbanan. ẹ sá kí. فإن خفتم فرجالا أو ركبانا. ẹ̀ ń tí ń lọ lórí eré ẹ sì tún máa kí láàrin bẹ́ẹ̀ lẹ sì ká mọ́ ó wá di wípé ẹ fẹ́ rúkú ẹ wà sọ̀rọ̀ ní kọ̀kọ̀rọ̀ ọlọ́run ní mo ti gbọ́ ń tẹ́ wí. sẹ̀mí Allahu liman hamidahu ẹ tún gbérí ókè ẹ sì máa ń lọ bó bá di àsìkò tó yẹ kẹ́ forílẹ̀ lẹ́lẹ̀ forílẹ̀ àtẹ́lẹwọ́ yín. fa in khiftum farijalan aw rukbanan. ẹ fún mi ní ìwọ tèmi. fa in khiftum فرجالا أو ركبانا. àsìkò tó bá yẹ ká ẹ sí rí yín lẹ́tẹ̀ máa jòkó àkọ́kọ́ ẹ̀ mọ́wọ́ yín kò níbi orí yín. bẹ́ẹ̀ bá tún dédé wípé tẹ́ ẹ tún máa forí kalẹ̀ ẹ tún fi ọwọ́ síbẹ̀ ẹ gbọ́dọ̀ fọwọ́ bojú. ẹ máa rìn lọ fífi ọwọ́ yín léwájú yín lọ́dọ̀ omi ẹ ti forí lélẹ̀ẹ́lẹ́. fa in khiftum ẹ máa lọ bẹ́ẹ̀ ẹ má jẹ́ nǹkan kan ṣe yín sùdá ẹ sì má jẹ́ nǹkan kan dín yín lọ́wọ́ àti fún mi ní ẹ̀tọ́ mi. ẹ máa lọ. fa in khiftum فرجالا أو ركبانا. títí tẹ́ ẹ máa fi áàtì bẹ́ẹ̀ tẹ́ ẹ máa fi sálámà. ọlọ́ọ̀ni àrùkì bá ná ń bẹ́ẹ̀ bá wà gun ẹ̀sìn. lórí ẹ̀sìn yìí ni ẹ ṣe táyà mú mi fún mi. lórí ẹ̀sìn yẹn ti fi ọwọ́ kan mú ẹ̀sìn. ẹ sì fi kejì ẹ fi ṣe takbiratul ihrami fún mi. ẹ̀sìn ò sì gbọ́dọ̀ dúró. bó bá di àsìkò tẹ́ ẹ máa fi orí kanlẹ̀ ẹ ferí lé ọrùn ẹ̀sìn. fa in khiftum farijalan ẹ má ra ìwọ̀ mi láre. aw rukbanan. èyí tẹ̀lé ó béèrè lọ́wọ́ yín nù. fa in khiftum farijalan aw rukbanan. ẹ forí lélẹ̀ níbi ẹ̀sìn yín ẹ tún jòkó ẹ tún forí lélẹ̀ yí ọrùn ẹ̀sìn àsìkò tẹ́ ẹ bá máa rúkú ẹ tẹ̀ ẹ sì tún ṣẹ̀ṣẹ̀ mẹ́rin lọ́wọ́ ìmọ̀ràn hàmídà o àsìkò àtàyà ẹ máa ṣe nìṣó títí tẹ́ ẹ máa fi sálámà ẹ ṣe bẹ́ẹ̀ lórí ẹ̀sìn àmọ́ fa ìdá àmì ń tún bẹ́ẹ̀ bá wá délé irun tẹ́ ẹ kí tó bá ṣe pé ẹ̀dẹ́lé máa ẹ ti kí ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wà padà délé lórí èyí tẹ́ ẹ kí níbi ìrìn àjò yín tẹ́ ẹ kí bá ti ní ẹ kí bẹ́ẹ̀ bá wà délé táyà yín balẹ̀ fa ìdá àmì ń tún báyà yín bá wà balẹ̀ fazkurullaha ẹ wá tún kí kàmá allamakum ma lam takunu ta'lamuna pa àwọn ànábì mi ti kọ́ yín ẹ wá tún kí.
kiri. فإذا أمنتم فاذكروا كما علمكم ما لم تكونوا تعلمون. ẹ wà nínú mọ́tò àsìkò òun sì tó ìwọ sì jẹ́ mùsùlùmí ọ̀sìn lágbára pé bàbá dírẹ́fà páàkì á kírun wá sẹ́rí rẹ kọ̀kọ̀rọ̀ níbi síìtì tó wà ní wájú rẹ fọwọ́ lé máa ṣe bí ìgbà tó tó gbé kẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ ó mọ̀ mọ̀ntọ́ kó mọ̀ sọ wípé sí ò sí. èèbọ̀ ọba tún ṣe é láṣẹ hàn ọ́ ṣe kárí mi bọ́ ṣe kárí mi ọlọ́run ó kọ̀ ọ́ lé ọ lọ́wọ́. Ọlọ́run ó kọ́ ilé ọlọ́wọ́. Ọlọ́run. wọ́n wà rà ṣe bó bá tásìkò tí ọ wà á kírun ọ wà síbi ẹni tí ń tògbé. Ọ̀sibí ẹni tí ń tògbé. dédé bọ́sà lọ́wọ́ kìbárú ọrùn kúrú ìjókòó náà lọ́wọ́ o. Lẹ́yìn ìjòkó náà lọ́ọ́ ti dé. sèmi ọlọ́run mọ̀ ọ ṣẹ̀ṣẹ̀ wàá forí lébi síìtì tí ń bẹ wájú rẹ̀ wọ́n sì tún jókòó padà wọ́n tún forí lé síìtì títí tó fi jókòó ti àtáyá títí tó fi sálámà èyí tó ń wà á rò kékeré àbọ̀ àmutí ni kò ní mọ̀ pé òun lòun ò mọ̀ kan ìwọ náà mọ̀ sì jí ó mọ̀ kọ́ ọmọ ṣe kárí mi فإذا أمنتم فاذكروا الله كما علمكم ما لم تكونوا تعلمون. wà nù ọkọ̀ náà àbọ̀ wà lérí ìrìn náà àbọ̀ wà lérí ẹṣin náà ibikíbi tí ọ̀nà rẹ bá lọ gábàásì tiẹ̀ nù ń gbà ní. Gábàásì tiẹ̀ nù ni kò láǹwá kí. Ọlọ́run ni mo sọ ọ́ di kàábà lọ kọjú sí. Kàábà lọ kọjú sí òní. nígbà náà fa aynama tuwallu fasamma wajhullah. فأينما تولوا فثم وجه الله فأينما تولوا فثم وجه الله. ibikíbi tọkọ bá kọjú sí tẹsán kọjú sí tírín àjò rẹ kọjú sí fasamma wajhullah. Ọlọ́run níbẹ̀ gangan ibi tí Ọlọ́run ọba rẹ wà nù. Ibi tọ́lọ́run ọba rẹ wà nù ni. tó bá wá ṣe pé àárẹ̀ ní í ṣe ọ́ Ọba rẹ bá ní. tó lè ṣe àlùwàlá àfi kí ọrí omi gbóná ọ̀nà ọba ògbómi kan náà. Ọba ògbómi kan náà. bó bá tún wá ní kó fomi gbóná náà ṣe kò ṣeé ṣe fi yẹ̀pẹ̀ ṣe.